ẹ ǹlẹ́ mọ kára lé o ẹ rì wá mo kérò ọ̀nà ẹ kú wájú ẹ̀yin tẹ́ wà níwájú ẹ máa ká lọ ẹ̀yin tẹ́ ń bọ̀ lẹ́yìn àdélébáre lónìí gbogbo ẹ̀yin awakọ̀ gbogbo ẹ̀yin tó wà lọ́nà àjò àrìnàkórè àkòyà ibi lágbára Ọlọ́run a kú sinmi òpin ọ̀sẹ̀ odídẹrẹ́ kì í kú sóko wá jẹ ànítàjò gbésájò lágbára Ọlọ́run akandọ́ra kòǹkòǹ ló kọ́ tèmi àjáwó àró awíkòǹkò aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe mo tún dé ajípariwo bí ẹyẹ oko màá sì máa fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyìí wọ́n wọlé àròyé wá mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí ńlé lóko lódò lẹ́yìn odi nbí òní ṣẹlẹ̀ nù lé yín nbí tá ń lọ òjìnà àní yabi tọ́pọ̀ lápọ̀jù ká lè bá débi tá ń lọ tí ó jìnà à ń jírẹ̀bẹ̀ òsì à ń wá òpó kiri ilé olóró òsì à ń fọ̀pá gígùn gbọ̀lọ̀gbọ̀lọ̀ péjò kò sí ń bẹ̀ sakata pàrátàgbà sí tó la ṣe ọ̀rọ̀ ọba wa Olúwo tá ń bá bọ̀ náà látún bá débì kan lónìí torí pé akọ́kọ́ ságbẹ́ kì í mọgbẹ́ sá kò dùn mí ẹnikẹ́ni tó bá pè mí láláṣejù kì í ṣàkọ́kọ́ kì í ṣèkejì tí wọ́n pè mí bẹ́ẹ̀ torí tí wọ́n fi pè mí bẹ́ẹ̀ náà ni pé wọ́n á lọ́rọ̀ tawí kóńkó kì í tán bọ̀rọ̀ eléyìí ó túmọ̀ sí pé gbogbo òòṣà ní jóbi lẹ́rọ̀ àákò tọ́ya nìkan láriwo gbalẹ̀ tí gboko tó kìkì kan gbogbo àdúgbò wọ́n á lọ́mọ bínúbínú ọ̀tọ̀ dùnràndùnràn ọ̀tọ̀ bínúbínú kógún dùnràndùnràn pọ́gbọ̀n tinú mi ni n ó ṣe lọ́kẹ́gbẹ̀ ẹ̀ẹ́dọ́gbọ̀n èmi á máa dùnràn o nǹkan sì máa pẹ́ kó tó tán nù mí torí pé àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé tí ó bá rí bẹ́ẹ̀ tàbí tí ó bá yẹ ó rí bẹ́ẹ̀ á máa dùn ni máa ń mú àlàyé tó pọ̀ dání káwárí kan káfì kan lè fún kan ní kì í jẹ́ kọ́rọ̀ mi ó yá bọ̀rọ̀ torí pé bójú bá rí nǹkan kí n wò ní sojú mọ̀rọ̀mọ̀rọ̀ ní sorógùn ọkà mọ̀sọ̀mọ̀sọ̀ ní sẹnu nbí abágbérò ọ̀rọ̀ tó yẹ ká sọ. ọ̀rọ̀ olórí Channel Chin ńlá ń bá bọ̀ ìgbésí ayé ẹ̀ pẹ̀lú Olúwo olórí tí Olúwo fẹ́ nìsín tọlọ́rì fẹ́yàwó wá látòkè ọya mi ò lérò pé ẹnikẹ́ni gbọ́ nǹkan kan lẹ́nu olórí ọ̀hún òde mélòó ni wọ́n lọ tẹ́ẹ̀jọ́ rí wọn tí wọ́n jọ lọ kí lẹ ti gbọ́ lẹ́nu olórí yìí rí ńbo ló ti jáde gbàgede tó ti sọ̀rọ̀ because to the best of my understanding role model ńlọ yẹ kí àwọn ìyàwó ọba máa jẹ́ fáwọn obìnrin ìlú bó bá ṣe jẹ́ bàbá fún gbogbo ìlú ńlá àwọn ìyàwó wọn jẹ́ ìyá fún gbogbo ìlú ipa kí lolúwo ń kó fáwọn èèyàn ìlú Ìwó ipa kí ni ìyàwó ẹ̀ ń kó fáwọn èèyàn ìlú Ìwó ìyàwó tó lúwo sì fi as far as I'm concerned kò sílẹ̀ tó mọ̀ nípa èdè àti àṣà ran káàrọ̀ òjìrè nu wọn sọmọ Jamaica ńlọ́mọ̀ nípa àṣà wa tó lúwo gbádélé lórí síran Fúlàní tó lúwo fẹ́ tó lúwo gbádélé lórí ńlọ́mọ àṣà àti ṣe wa ǹjẹ́ ẹlẹ́jẹ̀ mọ́ ntọ́fà tó lúwo fi ṣe bẹ́ẹ̀ Olúwo ṣe bẹ́ẹ̀ kí wọ́n má lè gbọ́ àṣírí ẹ̀ ṣe mọ̀ wípé ẹ ń bá gbọ́n tẹ́ ń sọ ni yọ́ mà ṣírí yín wọ́n máa ń sọ wípé ẹnìkan ò gbọ́ wá kí n pa ọ́ wá ń pa ọ́ wọ́n á ní kò gbọ́ wá ń pa ọ́ àbí ńgbà téèyàn bá sọ pé ó yá tẹ̀lé mi kí n pa ọ́ tó ń tẹ̀lé onítọ̀ ń sọ̀gún bí àgùntàn èdè yẹn ò yé ni Olúwo mọ̀ pé bóun bá fẹ́ Yorùbá àṣírí ó tètè tú ìran Yorùbá ló fẹ́ràn fín ìdí kókò
bí tí ò bá sì gbọ́ yẹn kan inú kì í bàjẹ́. Bọ́mọ Yorùbá bá ti gbọ́ kan yóò tún dọ́gbọ́n béèrè lọ́wọ́ ẹnìkan láti confirm ẹ̀, yóò tún béèrè lọ́wọ́ ẹlòmíì láti confirm ẹ̀. Bó bá ti wá gba gbogbo ọ̀rọ̀ lẹ̀ ni yóò fi mọ irú èèyàn tí onítọ̀ ń jẹ́, yóò fi mọ irú ọ̀nà tí yóò fi bá onítọ̀ ń jà. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò. Having said that, eégún fégún, òòṣà fólòòṣà, orò fólórò, bó bá ti wo olórò ni ó ṣe nǹkan ẹ̀ o. Bó ṣe wu Olúwo ló ṣe ṣe. Ṣùgbọ́n kí ni motive behind it? Ṣé ìfẹ́ ló ní sáwọn ẹ̀yà yẹn ló tó bẹ́ẹ̀ ni? Àbí connection business? Ọ̀rọ̀ Olúwo dàbí ọ̀rọ̀ ẹni tó fẹ́ lọ sílùú èbó tó fẹ́ lọ òkè òkun. Àṣé báyìí ni wọ́n mu mílíkì nílé ló kó bọ́ ọmọ oko ọ̀pọ̀lọpọ̀. Ọ̀rẹ́ mi wálé ó kówó wálé ńlọ mẹ́lòmíì dájọ́ sọ́nà. Ẹlòmíì lọ láti dó sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀. Ṣé gbogbo wọn lọ̀rẹ́ ti rẹ̀ lẹ́kún? Gbogbo ẹni ó bá ṣẹ́ lọ òkè òkun ṣé gbogbo wọn lórí iṣẹ́ eré ṣe? Gbogbo ẹni ó wò pé bí n bá débẹ̀ èbó ni wọ́n sáré fẹ́ fi ṣèyàwó kí n lè níwèé ìgbélú ṣé gbogbo wọn náà ti rí èbó fẹ́? Ṣé gbogbo wọn nìwèé ìgbélú wọn ti tẹ̀ lọ́wọ́? Ṣé gbogbo ẹni ó ní lọ́kàn pé bí n bá ti ń débẹ̀ láàrin bí oṣù bí mélòó kan kí n máa fowó ránṣẹ́ lé kan bá mi fi kọ́lé ni ṣé gbogbo wọn ti rí ilé wọn kọ́ nílé? So lóòótọ́ lẹ̀dá máa ń calculation wa ń gbà mí a máa bọ́ sí o. Calculation wa ń gbà mí a máa lé sí tá a tún calculate gan. Calculation wa ń gbà mí kì í kójú òṣùwọ̀n. Calculation wa ń gbà mí kì í gbé wọn rárá. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò, ẹ má jẹ́ kí n lo àmì fàágùn. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu arábìnrin Channel. Bí n bá ṣe ń play ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n máa fèsì sí ọ̀rọ̀ ń òkú púpọ̀. I would love for God to use this experience to bless me, that I'm able to be a blessing to others. Ẹ̀gbọ́n nǹkan tó sọ, òun wo ojú Ọlọ́run, òun sì ń bẹ Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sóhun, k'Ọlọ́run ó fi bùkún òun, kó jẹ́ kóun ó lè bùkún ẹlòmíì. Kò sí nǹkan méjì tó jẹ jáde ń bẹ̀ yẹn, way of títọrọ owó ni. Bóyá àwọn èèyàn tí bá ń wo òun, bóyá àwọn èèyàn tí ń gbọ́ òun, bóyá àánú òun ó ṣe wọ́n ó lè bùkún òun. Financially òun ò lówó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ kóun ó pè fún jíjẹ àti mímu lórí ọmọ òun. Àwọn kan ti ẹ̀gbá níyànjú kó má wulẹ̀ pé èèyàn kankan o. Kó má wulẹ̀ fọkàn rẹ̀ àánú sọ́dọ̀ ẹnì kankan o. Torí pé gbogbo àwọn tó yẹ kóun pè lólúwo ti pè ló dẹ̀ ti bà ń jẹ́ lọ́dọ̀ wọn. That I can help others. At the same time, you know, where me and my son, we don't have anything. Me and my son, we don't have anything. Though eléyìí onígbà tó kó kúrò nílé Olúwo kẹ́ lè mọ̀ wípé ìyà jẹ́ níbẹ̀. No place to go. No place to go in Canada. Kò síbi tó ń fẹ́ lọ ní Canada gan, kò síbi tó ń fẹ́ rè. My parents don't live in Canada. Where are you sending us to in Canada? Ìyá òun bàbá òun ò kí ń gbé ní Canada. Canada náà bí òun sí lóòótọ́. Jamaica ni bàbá òun, màmá òun ní Bìrìtìkó. Canada wọ́n bí òun sí. Ṣùgbọ́n wọn gbé ní Canada. Òun ló ń dàgbà sí Canada. My house that I had in Canada, he told me to give up the home and relocate to Oluwo. And I did. That's what a good wife does. Will I say no? I want to keep my house. He doesn't have money to pay the house rent. Can you imagine? Ilé tó ní Canada. Bó bá jẹ́ lómi ni wọ́n máa retain ilé yẹn. For the sake ìgbà tí wọ́n bá tún lọ Canada, wọ́n lè rí ibi dé sí. Ṣùgbọ́n torí pé fagídíjayé lẹ̀gbọ́n wa, fagídíjayé ń bọ̀ ọ̀dá wa, wọn ò lówó lọ́wọ́, wọn ò ní ṣíṣì lápò. Wọn ò lówó tí wọ́n fi máa sanwó oṣooṣù fún ilé yẹn. Ńlọ́jẹ́ kan sọ pé ọjọ́ yọ̀ǹda ẹ̀. Ìgbà míì tá a bá mọ̀ ráàyè lọ Canada mọ̀ gbò hòtẹ́ẹ̀lì tá a sùn o. Yọ̀ǹda ẹ̀ ẹni yóò lè sanwó ẹ̀. So I have to give up the house. And I moved to Oluwo and I spent 4 years there. 4 hard, treacherous years. 4 hard, treacherous years. Lolo ni wo. And everything I had, you took away from me. You took my clothes, you took my wigs, you took my makeup, you took my dignity, you took everything away from. If he could take the skin off my back, I'm sure he would have took that too. You say you took my luck that I don't have anymore.
Ọlọ́run sọ pé òun gba lọ́ọ̀kì òun ò ní lọ́ọ̀kì kankan mọ́ láyé òun torí pé òun ti jọba. What else do you want to take from me? Now you're still going around disgracing me in front of everybody that you can think of that will give ear to listen to you. All because you're a Kabesi. Is this what the royal stool is intended for? Ó ní torí pọ́jọba ó ń ba yí òun jẹ́ fáwọn èèyàn káàkiri àwọn tó yẹ kó ràn lọ́wọ́ kò jẹ́ ń ràn lọ́wọ́. Ó ní torí pé bá a bá sọ̀rọ̀ lọ́tà bá sọ̀rọ̀ bọ̀ yóò sọ pé ọba lòun ọba sì bá lórí ohun gbogbo pé ṣé nǹkan tí àpèrè yẹn wà fún ni láti máa yànyàn jẹ. You will use this tool to destroy people. I'm not the only person that is destroyed. I am not the only person that is destroying. Èmi nìkan kọ́ lẹ́ni àkọ́kọ́ tí ọkọ̀ máa fi àpèrè ibì ṣubú tí ó máa fi bàjẹ́. Imagine you will now go and say 15 other kings, you will go to a DPO and say that they threatened your life. Ẹ gbọ́rọ̀ o, ńgbà tó dìde ọba bá ń sọ pé ọba bíi 15 ni wọ́n ń dún kòkò mọ́ òun náà fẹ́ gbẹ̀mí òun kí ló ń ṣe fáwọn ọba òun ọlọ́mọ fẹjọ́ wọn sùn police station. You went to go and beat this Oba. Then you have 10 SPU that follow you everywhere. You still want to put your hands to beat another Oba. That doesn't... Ọba tí ọlọ́lọ́pàá ó ní Olúwo fúnra lára ẹ̀ tún lọ lù ú. Ó dẹ̀ láwọn bodyguard o bíi 15 tí wọ́n ń tẹ̀lé àwọn bodyguard ọ̀hún wọ́n mọ̀ ta ni o. Ọ̀nà lọ́mọ ń dàpàdé lọ́ba rú. Even have police with him. This Oba does... what were you defending yourself against? You're a liar, you're a manipulator. You are a liar, you are a manipulator. Channel ní sọ bẹ́ẹ̀ o, Channel Chin. You're a liar. I want to be free from him, free from the stigma. Imagine, I was in Ikeja the other day. I was in a shoe store in Ikeja before the lockdown. I went to go and buy a slipper for my baby. And one woman came up to me in the store and she was like, Chanel, I know you, Chanel, your name is Chanel. And I said, no. I said, that's no. She said, yes, I know you. And I was wearing hijab and everything to cover myself. And I said, no, it's not me. And I went home and I cried. I cried. Why should I be ashamed of who I am? Why should I be ashamed? This man has made me to be ashamed of something that I did not even do. I don't even want to tell people, oh, I'm Olori Oluwo, because it's a shame, because he has brought shame. You try to cover me in a cloth of shame. You understand? And when I went home, I cried, but then I read my Bible, and I said to myself, if I could have returned back the hands of time, I would. When she said Chanel, I would have been like, no, it's Olori Chanel. It's Olori. You understand? It's not Chanel. Olori Chanel. Olori. My son is a crown prince. And there's nothing that anybody wants to do. You can't take that away from me. I didn't ask to be Olori. I didn't come to Nigeria and say, oh, I want to marry a king. I just came because I wanted to come home to my roots. I wanted to come home and be amongst my people. This is what my people did to me. This is by a king. A king introduced us. And the king is now, you understand, kings. You understand? And now I should hide my face and hide myself and don't tell people I'm Olori Oluwo. Why? I suffered with this man. I stood beside you. You beat me. You cheated on me. You've done everything to put me down. And Can you imagine? You cheat me. You beat me. You try everything to put me down. I stayed with you. You had no money. You had nothing. You had no money. You had nothing. Kábíyèsí wọn lè ní nǹkan kan. Ìyàwó tẹ́ jọ gbélé ní sọ yìí o. Ó ní òṣòwò lọ́wọ́ yín. Ó lè ní nǹkan kan. And I stayed with you. I wore your Ofi. Every picture I'm wearing Ofi. Ofi. 5K per pack. That's what. Me like it, o Channel. Ofi. 5K per pack. 5,000 naira lòfì tí òun wọ̀. Wọ́n fẹ́ máa ra lùkù òfì gan ní ọjà Òjélẹ́dẹ́. Èrò tí rò òjèjè Olúwo fẹ́ ròfì o òjèjè pọ́kú lówó
òjèèjè ó fi 5k òjèèjè. Bankrupted you? That's what I spent your money on? Even to buy the OF is problem. You understand? To sew the OF is problem. I want to use big tailors, BIMS, big tailor bó lówó big tailor. Lumini. Oh, you don't need them. You don't need them. I sold my clothes for 2k naira. 2k naira 2000 naira n ló fi rán òfì èèyàn ò lè fi rán Kampala nísìn. 2k naira to sew my Ankara, but I spent all your money. I want to be free from Oluwo. I want to be free from the stigma, free from the guilt, free from the disgrace that is trying to cover me. I read there's a passage in the Bible where God says that, you have been removed from a palace of darkness and you will now walk within the palace of the Almighty. I cannot quote it because I just stumbled upon it, and this was when I first... It suits your experience. It suits my experience. I have now left a palace of darkness, and now I'm still Olori, but instead of abiding in the palace of Iwo, in a palace of darkness, I am now abiding in a palace of the Almighty. God is the king. The same thing that your king says, I am not the king, God is the king. God is the king of kings, and I am his daughter. So does that not make me a royalty by default? You're a royalty in all ramification of rightness. It makes me a royalty by default because my father is the king of all kings. So no matter what you guys want to take away from me, you can't take it away from me. Go and do DNA if you wish. I just want to ó ní bí ọba tẹ́ kábíyèsí lọ́rùn kí wọ́n lọ ṣe DNA bóyá àwọn ni wọ́n lọ mọ́ o àwọn náà l'Odùduwà àbáwọn kọ́ ni wọ́n bí Odùduwà o. remove myself from Oluwo, free myself from this bondage. Whoever wants to help me and my son, please help us. Whoever wants to help me and my son, please help us. She came out clean. Lọ́dẹ̀ dàbẹ́ nípa àwọn èèyàn dìde fún ìrànlọ́wọ́ ẹ̀ ló jẹ́ kó láǹfààní àti padà sí Canada nígbà yẹn kì í ṣe ìrànlọ́wọ́ Olúwo. He has not given anything, and it's so disgraceful. It's so disgraceful. It's now time of lockdown. Please, I would like to buy tatashe. I would like to buy tomato. I would like to buy rice for my son to eat. You understand? Can I call him and say, please? I called him one time. Please, can you? Don't call me. Don't call my fucking money. He cursed me out. What did I do to you ever to do to you? What did I do to you? You understand? Oh, you try to kill him. This is a man where when he starts telling lies, he starts to believe in his psychosis of the lie that he's telling. That means you suffer a mental issue. Mi like ẹ o. Mi like gbólóhùn tó sọ yẹn o. Mi like ẹ rárá. Chanel. Who is suffering with mental issues? Who? Mi like ẹ rárá o. Mi like ẹ o. Whichever woman that is in the palace with him that is warming his bed now, I will just tell you to don't watch him to be doing the drug. Don't watch him to be doing the drug, because that was what I would do. I would watch him to be doing the drug. And now when the drug goes into his brain and starts taking over his brain now. Ẹ gbọ́rọ̀ ní anybody tó bá wà nínú palace pẹ̀lú ẹ̀ ní ìsìn má wo bàbá ń gbà má dúró kí bàbá ọmọ wégbó lójú ẹ o má dúró kí bàbá ọmọ fín nǹkan lójú ẹ o nígbà tó bá fi gbogbo ẹ̀ tán náà ìwọ náà lọ́ọ̀gùn ni ó padà. Look what happened to me. Look what happened to me. I supported him. You want to smoke your Colorado? I was. Can you imagine? Kábíyèsí ẹ gbọ́ wọ́n lè mú Colorado wọ́n lè mú Colorado ẹni tẹ́ ẹjọ́ gbé ní sọ èyí mi kọ́ o wọ́n lè mú Colorado. Support him. You want to do the only thing I would say, don't sniff your cocaine around me. Mi like ẹ̀ oníṣẹ́ bá fẹ́ mú kòkó eléyìí nìkan ló mọ̀ sọ pé ẹ mọ̀ mú láyè kábi tóun àtọmọ́ bá wà o ṣùgbọ́n Colorado nǹkan ẹ fẹ́ fagbó ẹ fà kò sí wàhálà ẹ fà kò sí wàhálà. My baby, though I don't want to see it, I don't want to see it around my baby. That's all. But you want to smoke your weed and just don't be beating. You want to smoke your weed? Well done. Go on and stop beating me. You understand? That's it. I want to be free from Oluwo. I want to start my own NGO, have my own voice, move on with my life. I'm not looking to get married or have any children, but I just want to be free. I want to have a life. You're still very beautiful. You're still young. But it says no one wants
wants Olori. Nobody wants me. He's the biggest thing to happen to my life. Nobody will ever look my way. I'm a no cargo. Now, láti move on pẹ̀lú life ẹ̀. Oníkábíyèsí Olúwo sọ fún un pé bí ọba bá ti fẹ́ èèyàn tó gbé lẹ̀ aṣọ tí ìpín bá bọ́lẹ̀ ni bàbá ẹni tí ó tún wọ̀ ò sí mọ́. Ẹ bá wa sọ fún kábíyèsí Olúwo pé láyé àtijọ́ ni àwọn ìyàwó tí Aláàfin àná dálẹ̀ kálukú wọn ti ń kóná mọ́ra níbi tí wọ́n wà. Kálukú wọn ló ti rí bòmíì lọ, kálukú wọn ló ti gbégbé ayé mẹ́ẹ̀. Well, kí n tó padà wá sọ̀rọ̀ chin ẹ jẹ́ kí n sáré yálò nínú ìṣẹ́jú yín, ìṣẹ́jú méjì péré ní ẹ jẹ́ n sáré yálò bí n bá padà dé á tẹ̀síwájú. Mo kí n pẹ́ ṣé o, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ sí Emeritus Global Resources and ICT Limited. Nínú iléeṣẹ́ wa yìí a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping fóònù, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ́ mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà, àti àwọn laptops oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP, oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà. Níbí báyìí a tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá. Níbí o a tún máa ń ṣe training fún àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn àtọmọ kékeré àtàgbàlagbà, torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé, àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì. Ibo lẹ ti máa rí o, Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ́ bá rà níbí báyìí ojúlówó ni, ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò, any car tẹ́ bá fẹ́ rà tẹ́ bá fẹ́ tà, bóyá ẹ fẹ́ tà ni àbẹ fẹ́ swap, anything that has to do with swapping, easy buy also, bóyá ẹ ra nǹkan ká ra nǹkan sìn ká sanwó ẹ̀ díẹ̀ ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé-Ifẹ̀ àti Mayfair roundabout ní Ilé-Ifẹ̀ yìí náà. A ní branches ní Ìbàdàn, a ní l'Óṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Anywhere tẹ́ bá ti need any of our services lójú ẹsẹ̀, òun lẹ máa rí wa, lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà ń bí kò ń ṣe olómùlómù o, eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ká tó fọwọ́ kàn, kò kí ń ṣe bóyá guessing kíní kan ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global. Very fast, very efficient, very affordable. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ lè pè wá at any point in time 081 01 79 5519. Lẹ́ẹ̀kan sí 081 01 79 5519. Òun náà lè rí lórí screen yín lórí móhùnmáwòrán yín bá ṣe jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun gan, a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín. Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé ilé-iṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀ ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ engineer tí ó bá yín tún ṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Ilé-iṣẹ́ Emeritus ń ṣe easy buy, ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí laptop yín, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mẹ́yìn tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀. Emeritus Global Resources and ICT Limited ni ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU, ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market, ẹ béèrè Emeritus Global, adjacent MTN office ni wọ́n wà, OAU Campus Ilé-Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí Olókun roundabout níbi tí Foreign Links House wà tẹ́lẹ̀. Mayfair Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Telephone 081 01 79 5519. Emeritus Global Resources and ICT Limited. Òkèlẹ́wà ẹ ò ní jábọ́ o. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa, wípé ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín, a ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní
arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro, ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni, tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró, gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni, fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement ẹ lè máa tọ̀ léraléra, ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìtì máa jábọ́, ṣùgbọ́n obìnrin ní á máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìyá ti máa jábọ́, ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ, ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni, àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn, ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n, ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive ẹ kàn sí wa, ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa, pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ ní ewé àti pòpọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà, ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 080 330 3477 080 330 3477. ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tí ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tí ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tí ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú, ẹ kàn sí wa ẹ máa mọ̀, ẹlòmíì ọrùn àdídì máa steve, ẹlòmíì àyà ló máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ, ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide, á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà, kí ló fà á? Ó ṣeéṣe kó jẹ́ asthma ni, ó ṣeéṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa. ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 080 330 3477. iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o. Ẹ káàbọ̀ padà o. Pápápẹ́ já padà sórí ọ̀rọ̀ channel. I'm a divorcee. This is the stuff that he was calling me and telling me that I just had to just throw my SIM card away because it's a mental abuse. If someone is not strong, you will just jump off of 3rd Mainland Bridge. Your life is over. Wow. Wọ́n ní kábíyèsí frustrate àwọn débi pé béèyàn bá jẹ́ni tó fi Ọlọ́run ṣọ̀kan, tọ́lẹ́mi Ọlọ́run, tó nígbàgbọ́ nínú ara ẹ̀, tó gbà wípé kò tíì tán fóun, béèyàn bá jẹ́ bẹ́ẹ̀ ni èèyàn kàn dórí bíríìjì 3rd Mainland yóò sì wọnú ọ̀sà dáadáa, yóò sì kó bẹ́ẹ̀, àbí kó rí tírélà tí ń bọ̀ kọjá náà mọ́ lẹ́nu,
àbí kó rí tírèènì tí ń bọ̀ kó kó sí lẹ́nu ṣùgbọ́n òun jẹ́ kí òun sọkàn. Imagine a king is telling you that they used your ori and your life is oníkábíyèsí sọ fóun pé wọ́n ti lórí òun they use your ori. and nobody wants you again, and in our culture anybody that goes with you is going to die, then you will just want to kill yourself. My dear sister, o ti gbé ìgbésẹ̀ tó dáa bó ti wá ní Canada yá awẹ́ nìkan tí ọmọ bọ́ bu pọ̀n sí o tí ọmọ mo pọ̀n mọ́ bó pọ̀n sí mọ́ kó pọ̀n sí tẹ́jọ́ mọ́ kó pọ̀n sí fúnra yín yá tètè wá o ẹ̀ ń bá sọ fún ọ pé òkú irọ́ lolúwo ń pa o. àwọn ìyàwó ọba tí wọ́n ń gbó pọ̀n sí fún. program tí mo ṣe live tí mo ṣe lẹ́nìkan á sọ mi Mr. Awikonko àwọn ẹ̀yà ara nǹkan yẹn kò yẹ kí ó jẹ́ ròyìn lẹ́ máa pé lẹ́ máa gbogbo ẹnu pé mo ní ẹ̀gẹ́ lọ wábi jókòó ẹjẹ́ àwọn fi sílẹ̀ kọ̀ọ̀kan ó yẹ kí program náà máa ní comic aspect nítorí gbà láàmú lójú kókókó àwọn tí ń gbọ́ ti mọ̀ pé mi kọ́ mo kọ́kọ́ sọ èmi náà di àti mọ kásà ni mo kásà lẹ́nu kí lorúkọ wúmà yìí kí lorúkọ lídìí yẹn náà wọn mú kọ rẹ̀ táǹwá may God bless that woman. Akandọ̀ ọ̀rọ̀ Awikonko àjáwọ̀ ọ̀rọ̀ Awikonko àsọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ wá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe lórí ọ̀rọ̀ Olúwo náà la ṣe wá o ẹja tó ń dè mọ́ bíi náà ká tó ń bá dé pẹ̀kẹ́ mọ́ kúlà á tún yọ ọwọ́ mi ìlàkọ̀ Olúwo ò ní wọ̀n kún àwa náà ò ní gbà láàbọ̀ bóńbá láwọn ohun ò ní gbọ́ àwa náà ò ní gbà títí ìgbà míì tá tún jọ pàdé ẹ má jẹ mọ́ fàjàngbọ̀n ẹ like follow page mi lórí Facebook Awikonko TV ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹjá sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọ̀ mi orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfọwúrọ̀ pọ̀n àjùwà ṣe o. ẹwà aróko tí wọ́n fi ránṣẹ́ yìí ta lójú ń pọ́n. ìlú Ìlọ́rọ̀ mo fẹ́ kó jẹun túwẹ́túwẹ́. kò rí bí kásùn tóbi ní ẹni ká máa rún sinimá ńláta wíde ajagun tala kọ́lé ẹ̀ ogun gbẹ̀bọ̀n bàtàjákun òde kalẹ̀ wọ́n ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ́ra burúkú ni o ọjọ́ ìjà wọn ránṣẹ́ pasabari ọjọ́ ogun dé wọn ránṣẹ́ pológun tógun lajagun ta ń bọ̀ ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pópó apalo gangan lajagun ta tí wọ́n wá o kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjà àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun iná barawuta òjò palami ọkà yọ làálà ibi tó ti ríru agbára yìí kò sẹ́ni tó yẹ sinimá titun ajagun ta it's a blockbuster written and produced by Adéoyè Abẹ́fẹ́ Awikonko directed by Ṣeun Akínsànyà correct man packaged by Mary Akíọ́lá starring Sanusi Isiakapa Kabiru Adéyínká Arínájà Ralph Níyì Délé Fágbóyọ̀ Adéwálé Alẹ́bíoṣù Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù Tamatiye Eléjìgbò Abẹ́ni Ẹ̀rọ Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀ Mary Akíọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní ajagun ta subtitled in English tragic comedy ni bó ṣe gbóná girigiri tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì sinimá titun ajagun ta now showing on YouTube ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò ajagun ta ni o àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.